support ẹ o torí kò sẹ́ni kan tó ṣẹlẹ̀ sí ìyá Mohbad yẹn kò sẹ́ni tí wọ́n lè yálò kò sẹ́ni tí èṣù ò lè yálò pẹ̀lú àwọn tó jẹ́ àwọn kíọ́sì èṣù tó ń jọ wà ní the same kíọ́sì tó jẹ́ pé èṣù yẹn náà ń sìn èṣù náà gbé wọ̀ since tó ti rán Karimo síta pé òun fúnra ara òun wá in support of àwọn tó ń wá justice fọmọ òun kò sẹ́ni tó ní kó rí bàbá kóhun àti bàbá jọ máa ṣe wọléwọ̀de wọ́n jọ bímọ yẹn ni ìgbà tí bàbá ṣe ń kí ọ̀rẹ́ ṣó tí bàbá ṣe gbẹ̀yìn táwọn èèyàn béèrè lórí ọ̀rọ̀ ìyá Mohbad má ṣọ̀rọ̀ ìyá Mohbad bàbá sọ pé àwọn jọ bímọ yìí náà ni àwọn jọ bímọ yìí ni bàbá ò sọ ọ̀rọ̀ burúkú against ìyá Mohbad torí pé bàbá ọkọ ẹ̀ ní tọ́jọ́ fẹ́ra wọn tọ́jọ́ bímọ fún wọn mọ oríyàn tí ìyá Mohbad jẹ́ bàbá ò dẹ̀ sọ nǹkan burúkú against ẹ̀ ṣùgbọ́n bàbá yẹn náà ń gbàládùúrà pé kò ní pẹ́ kó tó yé bàbá yẹn sọ nígbà yẹn kó tó rí bàbá tó ṣe show last one tó ṣe bàbá náà ń gbàdúrà fún wípé kò ní pẹ́ kó tó yé á lè ṣe kí ni àwọn àlejò fọwọ́sowọ́pọ̀ fi wá justice fọmọ ẹ̀ ìgbà tó dẹ̀ ti sọ pé òun ti ṣe tán báyìí sìn láti darapọ̀ mọ́ bàbá àtàwọn táwọn wá justice fọmọ ẹ̀ èmi ò bá sọ pé ká filẹ̀ ẹ má jẹ́ ká bá àṣẹ ẹ̀ mọ́ ẹ má jẹ́ ká bù mọ́ ẹ jẹ́ ká filẹ̀ tó bá fẹ́ bá bàbá sọ̀rọ̀ bàbá ọmọ ẹ̀ ni a lè ní kó má bá sọ̀rọ̀ because wọ́n bímọ fúnra wọn èmi ò wá láti separate ẹbí ẹlẹ́bí torí èmi náà lẹ́bí tèmi mi lè ti torí pé mo wá justice tí mo bá wọn support ọmọ wọn pé ká wá justice fọmọ ká wá ní ká wá máa separate ẹbí ẹlẹ́bí because tá bá ní kó má bá sọ̀rọ̀ lẹ́nìí wọn ò lè sọ̀rọ̀ mọ́ wọn lè ṣùgbọ́n ọjọ́ ọ̀la wọn sì jọ máa sọ̀rọ̀ torí ọmọ wà láàrin wọn so lọ́dọ̀ ti tèmi o èmi forgive ìyá Mohbad kó support justice táwọn wá fọmọ ẹ̀ nǹkan tó bá mọ̀ lórí ọ̀rọ̀ ikú ọmọ ẹ̀ tí kò bá lè bọ́ta kó sọ kó lọ bá àwọn legal team bàbá ṣẹ́rí tí ó bá ká ìyá Mohbad lára tó bá ká lára ó máa sọ̀rọ̀ fún ara ẹ̀ tó bá bọ́ta tó bá sọ̀rọ̀ fún ẹ̀ ó máa sọ̀rọ̀ fún ara ẹ̀ bó ṣe wà yẹn èmi ò kàn I don't have anything to do with her because ó ti gbé ọ̀tá tèmi ṣe pé bó dẹ̀ ṣe wà yẹn èpè ló máa pa ìyá Mohbad yes èpè ló máa pa tó bá bó ṣe wà yẹn tó bá ti ka lára tó bá mọ̀ pé ó ka òun lára ṣebó nìyẹn sìn ṣebó nìyẹn nígbà tí ẹ máa wo orú manipulation gbà tí Wùmí fẹ́ ṣe tó tún fẹ́ lò ó tún gbèjà ó ní pé kó jáde fóun pé kó jọ kó wá bóun debunk nígbà tó káyàmọ̀ tó rí i pé nọ́mbà ti ba òun ìyá Mohbad ní no ó ní no nígbà tí nọ́mbà yẹn bá bá lára dáadáa wọn ní kan tó máa fi sọ̀rọ̀ so nobody kò ṣe dandan ni pé kó máa sọ wípé pé no kí ni kó tún wá jáde kó máa sọ pé I'm helping you ni o òun help wa ni o kó tún wá jáde kó máa sọ pé òun help wa. Mr. Comfy ẹgbójú yín kúrò nù yẹn sẹ òun help wa kò help wa ẹgbójú kúrò nù yẹn ẹgbójú kúrò ṣẹ́rí tó bá yá tó bá fẹ́ jáde á jáde tó bá dẹ̀ insist pé òun ò jáde pé àwọn ẹnìkan béèrè pé nọ́mbà wo ló fẹ́ bà ìgbà tán bá fẹ́ yí tí Wùmí bá fẹ́ yí ọ̀rọ̀ lé àdúrà àtàbúrò ẹ̀ lórí bóyá nọ́mbà máa bà àbí kò ní bà bóyá ó máa bà àbí kò ní bà bóyá ó máa sọ̀rọ̀ àbí kò ní sọ̀rọ̀ a máa mọ̀. nọ́mbà gan ti ń bà lọ́wọ́lọ́wọ́ ẹni tó ti tán bá kúrò lẹ́yìn. fúnra rẹ̀ ló máa sọ̀rọ̀ kán filẹ̀ kán pàtì kán ṣe bíi pé wọn ò rí ó máa jáde fúnra rẹ̀. fine ni tó bá fẹ́ sọ̀rọ̀ tó bá fẹ́ bọ́ta sọ̀rọ̀ fine tó bá dẹ̀ bọ́ta sọ̀rọ̀ tó lọ bá àwọn legal team fine bó ẹ jẹ́ ká filẹ̀ Mr. Comfy ẹ̀yin nìkan kọ́ ló ṣépè fún gbogbo àwa tá à ń ṣe justice for Mohbad ló ṣépè fún but ṣé àwa wùwẹ̀ èpè ni èmi bí mo ṣe wà tíyàn bá wùwẹ̀ èpè lè pè yàn kan máa mọ́ mi tí n bá ti wùwẹ̀ èpè sí ẹgbẹ́ ò lè mọ́ mi tèmi ni pé àti rí justice lèmi wà fún kò sẹ́ni tí ò lè búyàn gbogbo wa náà la bú kò sẹ́ni tí ò bú ya Mohbad ní gbogbo wa ó dẹ̀ ṣe kí ni òun náà túbọ̀ tó òun náà bú wa. ó fún wa ní problem tó bá tábà ní ká máa jókòó ó fún wa ní problem nínú justice ó fún wa ní problem ó fún wa ní problem ó fún wa ní problem ó fún wa ní serious problem. ẹ má jẹ́ ká wo side yẹn ẹ jẹ́ ká wo side pé a fẹ́ kó sọ̀rọ̀ kó rí justice fọmọ ẹ̀
àkúkú mọ̀ rí from nowhere tẹ́lẹ̀ kò sẹ́ni tó mọ̀ rí èmi ìmọ̀ rí ẹ̀yin náà mọ̀ rí justice la ní káwọn bá ṣe fọ́mọ ẹ̀ tó bá dẹ̀ sọ pé òun ready láti sọ kí ni òun náà fẹ́ support àwọn tó ń ṣe justice fọ́mọ òun fine wọ́n máa sọ pé mi ò ní dáríjì mi ò ní ṣe kíní kan yẹn mi ò ṣe gbá yẹn ẹgbẹ́ yẹn ti sẹ́gbẹ̀ yẹn kọ́ là ń sọ fi justice là ń sọ. ẹ ṣe gan ọmọ mi Yétúndé ẹ jẹ́ kí prince. ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́ bí rẹ o ẹjọ́ bí rẹ. good lord ẹni sùúrù prince Ọládìméjì wà níbí àwọn náà máa sọ. Ekaleo Muki, everybody. Honorable Yomi Benson, I salute you, sir. Madam Comfy, thank you so much. I think this will be the first time that I'll be talking on your platform, if I'm right. I stand on all the lead and protocols, and I so much appreciate everything that is going on now. This is the second time for me coming up on TikTok today. I think the first time. The first time was at this afternoon. No. So today is the second time for me coming up on TikTok. So let me start with this. You see, I think we don't really understand our value for over 11 months that we have been on TikTok discussing about justice for Mohbad. We don't really understand our values. We have lost that value. We lost it. It's just more of like a wasted... Sorry, a call came in. It seems to be like a wasted time, a wasted energy, a wasted resources with the way we are going about justice for Mohbad. And it's so painful. It's so painful. I remember very well at Madam Comfy platform. I think this is one of the platforms that Karimo came in through into justice to Mohbad. And which was more of, at the end of the day, what exact thing are we able to achieve from it? Either we see a lot of hosts throwing stone, we see a lot of hosts disagreeing and agreeing with themselves. All the stuff came up. I have been saying this since last week. I said 3 questions that I have not seen anyone answering me about justice for Mohbad, or the reason why Karimo is coming in for justice for Mohbad. The first question is, who is Karimo in justice for Mohbad? The second one is, what exact thing in Karimo looking for in justice for Mohbad? The third question is, what is the relationship between Karimo and Mohbad? You should look into that. Now, let me leave that and jump into this. We put emotion, sentiment in the front of law, especially in this justice for Mohbad. We put emotion. Just too emotional, too gullible in this justice for Mohbad. I'm not surprised, because I think that's the way we have been wired because of our culture or because of our religion. We are so gullible, too gullible. And the fact remains this: we can't continue like this and be expecting justice. Not only about Mohbad, but about us as a Nigerian. We are losing a lot of things. We forget the side of the law completely. We deal with law in a way that we didn't even expect anything called law. And
The fact will remain this. When I begin to, like, okay, let me even reason about Karimo coming out to say a lot of things that she's saying now. Do you mean that there is one single person, that one single thing that Karimo have come out to say that is different from what we have been saying for good 11 months? Prince. Yeah, I'm with you. Okay, sorry for that, for this slight interjection. You see, if we should talk about what Karimo has been coming out to say, yeah, Karimo has been coming out to make confirmation. Though in this, yeah, she has not really come out to tell us something new, but she has come for the affirmation. She has come here to come and say, okay, all what seems as if We've been saying, yeah, that seems guessing, that we've been, maybe like guessing, some people believe it, some people will say, were you there, how do you know, all that. So she has now come and make the confirmation that, okay, all what you've been saying is true. You saw the burglary, the railings, you saw the damaged railings. Yes, it is true. They fought, and which, though we've been expecting people that, that are really in that house, or that has been in that house, to come out to say something, and which Karimo has come out to do. Fine, she is doing that confirmation, which we really like. And that confirmation, or what Karimo has been coming out to say, as make Wunmi to be doing some things, you see, like this phone of 18, you see. Now it has even made Iya Mohbad, it has even reset Iya Mohbad's brain, okay, because Iya Mohbad would have come out to come and debunk, to come and say it's a lie, that the phone is a lie, she would have come out to say it, assuming there wasn't, this triggering of a thing, Iya Mohbad would have come out to come and fabricate another fallacy again. But because of, Karimo is still in the market, so, Iya Mohbad brain has been reset. She will be the one to come out by herself to talk. Madam Comfy, you see, anything that have to do with a criminal case, or that have to do with homicide case, by the grace of God, for good 1 year, I've been for digital forensic, what we call forensic, whereby we talk about a criminal case, different type of criminal case as a scenario. We take it, the one that happened, and what, even as a police, what they can even do to manipulate a case like this. I didn't do this in Nigeria. I do this in abroad, in a class, not I did it online. I know what I'm talking about. Now, all what Karimo have said so far, he have made Wunmi to be trembled. He has made Iya Mohbad to reset his brain, to reset our brain, all the stuff. Is that what we are taking to the court of law? Is there anything out of all those things that she's telling us to affirm what we have been saying? Can I, Prince, that was why. Please, can I say something about that? Please allow Prince to talk. Let him finish. Stop interjecting him, please. Prince, please continue. No, I just want to We say, also want to talk. We just don't want to interject, please. Let him talk. Please, I will forget this. Please Just write it down. allow me to You just can say jot what. it. God's protection. You write can it jot it. You can jot it.
Now, Okay, Prince, this Prince, Prince, please, Prince, Prince, you can finish your submission. Okay? Let us make it snappy, please. Prince, make you it can fast. finish your submission, Now. but please make it snappy. Thank you. Now, all these things that Karima is saying, we can't take it to court. I'm telling you, he's confirming all what we've been saying for good 11 months. Glory be to God. Hallelujah. But the fact remains this. If we really want to get what we need, can she go and meet a legal people? Put it down. Give them the evidence. And as far as inquest is concerned, or the court of law is concerned, you make your proof, show them evidence, you become an hero. As far as we can have something to hold on to, we are good. We are very much good. Not to come and the way she even talked to some of the hosts in Justice for Mohbad is something else. We should reason. We've been on this for good 11 months. Is this how we'll be doing it? If Iya Mohbad come out tomorrow to talk, a lot of people will follow her as well. We'll still do the same thing. For how long are we going to continue with this? For how long? He put out a narrative in the beginning of this justice. Through who? Through a blogger. Why is it that she can't use that logistics in doing the same? Or is it that they are not welcoming her? We are bringing family matter so much into this justice for Mohbad. Why do we have to do this? We don't need it. We don't need some of those things that she's saying. We don't need them for anything. We need it, please. Don't say that. Don't say that. Don't say we don't need what she was saying. That We give need us what Karima is those saying. things We at need the it. court of law. That's what we're saying. Prince, wait, let me tell you. We know that it's Wunmi that killed Mohbad, but Karima have the evidence, and okay. Did Karima know any legal team? She have to come online to come and speak her truth. Then all those people that know Baba very well, they will took it. Yes, now. God protection. How are you talking like this? God protection. Tell you that her sister killed Mohbad. And God Karima protection. has Prince every evidence that you Oladimeji. want. Karima Prince has it. Oladimeji. Karima have them. You have Prince them. Oladimeji, please, I don't want to. Yes. If they don't have your own opinion, it doesn't mean you shouldn't allow him to talk. Yeah, And they are different. Prince That is his own will opinion. talk. Prince will talk. Let him talk now. That's his own opinion, but I know that what Karima is doing is still part of it. And Karima said she is going to she is going to attend the coroner inquest, maybe by Zoom or by whatever, that she will attend it, and there she's going to confess everything that that she knew. So she's going to confess it. And all what she's doing, we still need it. Forget about. I'm not saying that. We need it. Madam Comfy. See, I'm not saying that what Karima is saying is true or lie. Don't get me wrong. What I'm saying is this. If she really wants justice, she have know the truth. She have the evidence. What I'm saying, it is a very simple word. Let her go through the legal process. She will do that. Prince. Are coming to tell us. Prince, she will do that. Honestly. She's doing it now. She will do it. She has promised that she's Of going to course, do that. she will do it. So Prince. let her go through that. That is fine. So, are you getting my point? Yeah. In fact, let me tell you this. Because if Karima in the first place, I've said that, okay, Prince, you know what? Prince, please, can we make it snappy, because there are so many people down there that they want to come up to talk. Why? You're just talking as if you are in the class, talking to students. Why can't you just try to just round up what you're saying and let other people to talk? Yes, you're not in the class. Right.
Okay, you know one thing. Let me leave Karimo and then say this. You see, when we talk about justice, there are a lot of things that we have to look into without putting sentiment. And I think and I believe that is one thing that can give us justice. We'll still come back to this, either we like it or not. Mama Mohbad has been used, she has been manipulated in different ways. But if she's coming to justice for Mohbad, for what and why? If Iya Mohbad and Baba Mohbad have to be talking, what exact thing do they have to be discussing? Is it in the cost of justice? They don't know to see. They don't need to discuss. Iya Mohbad will talk when it is time for her to talk. She will talk. Nígbà tí ó bá ti ká lára dáadáa, she will talk. So thank you so much, Prince Oladimeji. Thank you for your submission. Okay. I really, it's all right. Yeah, thank you so much. Thank you so much. All right, bye. Thank you. Yeah, friend top. Ẹ kálẹ́. Mo rí sí gbogbo American grammar tí Prince Oladimeji ń dọ̀gbọ̀n látàrọ̀. Mo ti ń wo kódà kí máa fẹ́ ní di 40 reset mi báyìí kí wọ́n lè understand nǹkan tá a sọ. Ó ní di 40 reset, ó ní di ẹ̀ torí ẹni máa ń kókò ele dànù last time lórí platform. Àti ẹ̀ àgbọ̀mọ́ àti gbọ́n kò yẹ yí àti ẹ̀ ti gbọ́n. Kí ni Mohbad fẹ́ wá ṣe ní justice for Mohbad? Why is he asking that foolish question? Iya Mohbad have every right to come back to justice for Mohbad. Ṣé bó ṣe máa ń wáìn àwọn èèyàn nínú platform ni tó máa ń push àwọn èèyàn láti sọ plan wọn jáde. Àjẹ́dọ̀ tí tó bá wá grab plan decided to do that. I want to come back and come to justice for Mohbad. Who are we to question her that why is she coming to justice for Mohbad? Because some people àwọn kan máa sọ̀rọ̀ anyhow ni. Please, for me, some minutes can concern me. So, everybody, God's protection. So, everybody, Madam Coffee, Cherry, Madam Coffee, mo coffee to follow in for go. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún kankan, ṣé ń gbọ́ mi? Hello, are you there? Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Máa sọ̀rọ̀ yín lọ. Ọjọ́ tí ẹ ṣe fídíò kan tẹ ní kí Karimo kó jáde kó ṣe fídíò on how to apologize from Baba pé kó má jẹ́ voice or something kó Karimo dẹ̀ ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Now I said this in Mr. Lateef platform. Let's thank Madam Coffee for advising this lady and for that lady herself to us. Hello. I think his network is networking. So somebody okay. Can. Àkànkẹ́ Adé, friend top network yín ni o. Àkànkẹ́ Adé, ẹ bá gbẹ́nu sí mic. Ẹ kálẹ́ mọ́. Ẹ kálẹ́. Bọ̀ ẹ bá wa ṣe kó short ṣẹgbẹ́ má pé. Ẹ kálẹ́ mọ́. Ẹ kú iṣẹ́ Olúwa. Good evening everybody. A dúpẹ́ f'Ọlọ́run, justice for Mohbad. Just have a little to add to what people have been saying on Iya Mohbad. Iya Mohbad ní a lot láti ṣe, so let's embrace her. You understand? But concerning, because on their anti-justice platform, they are saying that tó bá fa Wunmi, Iya Mohbad, ṣebóun ló lọ kẹ́rù. So they are planning to put everything on her. Pé ṣebóun ló lọ kẹ́rù nílé, ṣé Mohbad ló lọ, Wunmi ló lọ kẹ́rù ni. So they know what they are doing. They are just using that woman. So Ọlọ́run á dẹ̀ yọ nínú bondage tó wà.
then Karimo ẹ jẹ́ ká try láti patient pẹ̀lú ẹ̀ ṣé you understand just because of what we want to get from her you understand so that's what I have to say for now. Then on person that said she gave her 7 days ó ti bọ́ síta ó ti apologize fún Karimo pé òun ò mọ òun ò as in she's in black kíní pé òun understand tẹ́lẹ̀ pé sóun ti understand so because we are counting the 7 days so ó ti come out ṣá ó ti converse so that's what I have to say for now. God will help us. Justice for Mohbad. ẹ ṣé ma. Thank you ma. Thank you so much. God's protection, please let it be snappy, okay? God's protection, are you there? God's protection, Simbe. Are you fair? Share. Okay. Share you look. Okay. Yes, ma. Ẹ káàsán gbogbo lé. Sister Comfy. Ẹ̀yin ni màá kọ́ bá jà nù. Ẹ̀yin náà lè jẹ́ kí nípa for Karimo to come. Ọ̀dọ̀ yín ni Karimo kọ́kọ́ lọ. Ẹ̀yin lè kọ́kọ́ wò wá bí amú. Tẹ embrace. Wá yà mí lẹ́nu ìgbà tó block yín. Sister Comfy. Ẹjọ́ ẹ block ẹni. Mary kìíní kan ó ní Karimo will make all of una to regret. Ìwọ ló máa regret láyé. Àwọn wọlé ló ń darí àwọn olóògbé àwọn èèyàn wù mí ni. Àwọn ni. Ṣé ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn Sister Comfy? Ìgbà tán wálé ṣe ṣó fún yẹn ó mà dùn mí láyé mo ní why ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn tá a bá wò ó pé Karimo go to pray she went through PTSD pẹ̀lú nǹkan tó go through pẹ̀lú àwọn òbí ẹ̀yẹn PTSD on his own nìyẹn so this is the moment tó ń sọ̀rọ̀ tó bá block àwọn kan we should have just be patient with her ẹ jọ Sister Comfy níbẹ̀ yẹn mo bá yín wí díẹ̀ mi ì tó bẹ́ẹ̀ o ṣùgbọ́n ẹ má bínú ṣe gbọ́ ẹ bá ti because mo rántí jọ́tẹ́ pé drop yín wípé ọ̀rá fi mọ́ rẹ kúrò ńbẹ̀ pé because you know what we needed from her gbogbo àná ọ̀làjà láti embrace ẹ̀ kà lè gbówó tọmọdé wọn kí eventually she will kò ní sọ ní public lórí bá ṣe ń sọ yìí ṣe understand pé gbogbo ìsọ̀tì náà tó jù síta náà gbogbo àtàwà ta dúró ní tòótọ́ èyí náà dúró ní tòótọ́ gidi gẹ́gẹ́ bí abiyamọ so far yìí tí mo mọ̀ pé dúró ní tòótọ́ ẹ̀yin mọ́mí jókèm Bralati and I'm not going to bite my tongue nínú ẹ̀yin speakers ẹ̀yin yẹn dúró you don't care what so ẹjọ́ torí Ọlọ́run ẹ má pẹ̀lú ọ̀bọ jáwòrán kankan ẹjọ́ Sister Comfy. Àwọn tó sì dúró náà wà o àwọn tó sì dúró náà sì wà. We have to see them because castigating náà ṣe. Mami Comfy ẹ pè mí náà. Wọ́n pè mí Sister Comfy. Ẹ pè mí. Sister Comfy ẹ̀yin mẹ́ta kí Sister Ọya mọ́mí àfẹ́ sọ̀rọ̀ ẹ̀jọ̀ jẹ́ kí n sọ. Ẹ̀yin mẹ́ta yẹn lẹ dúró Sister Comfy bí ẹlẹ́bí Sister fẹ́ ṣe sọ. Àwọn èèyàn wà tó dúró ibo ní ẹ má ṣàjẹ́ àṣọ pé wọn ò dúró ẹ ní sùúrù o àṣọ pé wọn ò dúró bẹ ìdúró pé kó máa lọ bẹ́ẹ̀ ni wọ́n dúró fún kó máa lọ wọ́n dàpọ̀ bóyá wọ́n enjoy ẹ̀ ní àmọ̀ ṣé wọn fẹ́ kọ́ people ní closure ni ṣùgbọ́n wọn tí wọ́n ló kú. kò yé wa o. nígbà tí Karimo ti dé tó ti sọ̀rọ̀ yẹn wọ́n ní taba ní kadiju kó èèyàn burúkú lọ èèyàn orí akọjá náà ẹ̀ nímọ̀. àdà fún yín mọ̀ gbogbo tó ti ṣe kọjá wọn yẹn we gonna let go. Ẹjọ́ ká lè rí òtítọ́ ká lè rí breakthrough kí bàbá yẹn àti ìyá tó bí ọmọ ẹ̀ kọ́ lè ní breakthrough nínú wọn. Ẹ wo látijọ́ ẹ̀ they have become the public ridicule tí gbogbo ayé ń gbórúkọ káàkiri. ṣẹ́rí kò sí ṣẹ́rí àwa host tá a jẹ́ for justice for true justice for Mohbad tá a dúró pé justice for Mohbad là ń ṣe tá a jẹ́ true one gbogbo wa la ṣe kí ni tá a dúró tán kò dẹ̀ ń ṣe àwa mẹ́ta yẹn nìkan ṣe ti understand tó ń ṣe àwa mẹ́ta yẹn nìkan mí kan fẹ́ máa dárúkọ kó má bẹ̀ pé bẹ́ẹ̀ mo gbàgbé ẹ̀ nìkan bọ́ mo mọ̀ pé gbogbo àwọn tàdó tí a kì í ṣe àdán àwọn kan ṣekúṣe yẹ tẹ́pà tẹ̀ tí mọ̀ rẹ́ dì tán ta ti mọ̀ rẹ́ dì kò ń ṣàwọn yẹn o àwa ta dúró tán ṣó ti eyín àwa ta dúró tán gbogbo àwa náà a fẹ́ kí kinní a fẹ́ kó die down a fẹ́ kó lọlẹ̀ ṣó ti eyín a fẹ́ kó lọlẹ̀ yàtọ̀ sáwọn ṣekúṣe yẹ o. ẹ jẹ́ kí sáré sàn pàtó mo fẹ́ sọ ṣẹ́gbọ́n mo ti gbọ́ kó tẹ̀ sọ ó dà pa àwọn kan gan o wọn mute so ó kàn jẹ́ ká máa repeat ara wọn tá a bá sọ pé èèyàn tó bá Karimo jà jù BJ ṣẹ́gbọ́n kan tó sọ lẹ́yìn ṣàgbọ́n kan tó sọ
BJ jà burúkú ṣùgbọ́n ṣe gbọ́ nǹkan tó sọ látijọ́ tí Karimo ti ń sọ̀rọ̀ donation nǹkan tẹ́mi pè lábẹ́ amọ́ nìyẹn o donation Bukky change towards Karimo she make some comment even ìyá Mohbad ìyá ìmọ̀lẹ̀ ṣe gbọ́ nǹkan tó sọ tẹ ẹ̀yìn ọmọ tẹ̀lé tó bá tí a obìnrin yẹn ṣùgbọ́n mo fẹ́ ká di ọ̀rọ̀ kan mú wọ́n ní kírísítẹ́nì máì tí ìwá ìsinmi láàrin ọ̀tá ló wà ọlọ́run má jẹ́ kó rí wá gbàbọ̀dé o èmi ò support orí mi support Abọ́sẹ̀dé o òye pé mi support Abọ́sẹ̀dé ṣùgbọ́n wọ́n ti ní mo fẹ́ kẹ́ mọ̀ àbúrò wọn sista Fọláṣadé ó make comment kanjọ́ kan and sista Bukky dẹ̀ ti testify lẹ́nu ó ní nǹkan tó ká lójú bàbá Mohbad ń dọ́ sí ọlọ́run jẹ́ kó ká lójú rẹ̀. mọ́mí àdùfẹ́ ṣé ká wá lọ máa kúnlẹ̀ bẹ Abọ́sẹ̀dé ni torí mi wọn. God grace ní sùúrù. ẹni sùúrù kò fẹ́ tó ní kán lọ kúnlẹ̀ bẹ́ẹ̀ ìyàmó tó bá jẹ́ tẹ́lẹ̀ ni ìgbà tí Karimo sọ àwọn ọ̀rọ̀ yẹn tí wọ́n sọ pé kí ìyàmó la jáde kí ìyá ìmọ̀lẹ̀ jáde kó lọ dìbọ́ǹkì kí ló sọ pé sọ wọn ló sọ pé no kẹ máa rí pógun tí ń ṣẹ́ díẹ̀díẹ̀ nìyẹn they put them under bondage ìyá kí lórúkọ ẹ àbúrò Jùmọ̀kẹ́ ìyá kí ló jẹ ìyá Túndé òun ló sóúnjẹ fún ìyá ìmọ́lẹ̀ rẹ̀ tí orí ẹ̀ ti gbàbọ̀dé láti bẹ̀ yẹn wọn ò dúró ṣògbòṣògbò lé wọn lórí tóbi yẹn náà ṣe ń gbà yẹn tí wọ́n sọ pé ṣe ń ṣe bí ọ̀dẹ̀ báyìí kí ló tó ṣe ń ṣe bí tó ń tẹ̀lé wọn gọ̀ṣúgọ̀ṣú ṣé mọ̀ pé ogun ti ṣẹ́ lórí òun náà tábàdé ẹ̀dùn ọ̀rọ̀ kan tí bàbá máa ń sọ táwọn yẹn máa ń ní ìyá Mohbad ṣe báyìí bàbá kílẹ̀ wo bàbá sọ pé àwọn jọ lọ́mọ pọ̀ ṣe gbọ́ tàwọn máa ń sọ̀rọ̀ pé ṣe rí ọ̀rọ̀ ìyá Mohbad ẹ̀rọ abáwọn fi sẹ́gbẹ̀ẹ́ kan to tell you wọ́n jọ bímọ pọ̀ ní o àwa kọ́ la máa bá wọn gbé ilé wọn o àgbọ́dọ̀ wà níbi tó ti ń tú yìgì o àgbọ́dọ̀ wá gbogbo ọ̀nà kí obìnrin yẹn lè bọ́ nínú bondage tó wá she's in a serious bondage that we don't know ṣe rò pé inú ẹ̀dùn wọn ló fara ya ìgbà tó gbọ́ pé wọ́n parọ́ mọ́ wọn ẹ jọ nítorí Ọlọ́run ní ìkájẹ tẹ́lẹ̀ ni a ti bẹ́ síta a ti lọ máa ṣe kọ́tọ̀kọ́tọ̀ ṣọ́ jáde bẹ́ẹ̀ ni ẹ má jẹ́ ká díjú tún abiyamọ gbogbo ẹ̀yin abiyamọ tó wà mí yes sir ẹ má jẹ́ ká díjú tán kí ló dé ọmọ ẹ nínà ṣe rò pé inú ẹ dùn wọ́n pa lọ́mọ ní ẹrù kojú lásán níbi tó wà tó ń tẹ̀lé wọn kiri tó ń tẹ̀lé wọn gọ̀ṣúgbọ́ ṣe rò kojú lásán ni orí wọn máa gbọ́dọ̀ gbàbọ̀dé ẹni tí wọ́n lẹ́yìn tí torí ẹ̀ bá gbàbọ̀dé ó máa rò pé òun lòun wà ókè o èmi ò ṣẹ́rí èmi ń gbà ládùúà fún látijọ́ tí mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn ṣé láti jẹ́ tànà àbíjọ́ wo lọ́dọ̀ ọmọ mi Jókèm láti ń gbàdúà ẹ bá gbọ́ ọ̀kan tí gbogbo wọn sọ lórí ọ̀dọ̀ ọmọ mi Jókèm lánàá tí ìyá mọ́lẹ́gbọ́n bá gbọ́ lánàá wàláì tó bá jórí àwọn ohun wá sunkún gbogbo wa ń sọ̀rọ̀ à ń sọ̀rọ̀ sí ti gẹ́gẹ́ bí àmọ́ because gbogbo ala ti gbóyún sínú gbogbo ala lọ sí labour room gbogbo ala lọmọ wa láṣàn láyà wa gbogbo ala gbóyún oṣù mẹ́sàn-án ẹlòmíì bí tiẹ̀ true C-section ẹlòmíì bí tiẹ̀ true ojú ara ṣàṣàlábí ọmọ tí ó fọmọ lọ́yàn so àwọn ọmọ wọ̀nyí ẹjọ́ nítorí Ọlọ́run kò tẹ́ tó gbàdúrà ẹni tó bá ti bí ọmọ tọmọ ẹ ti wà bí 28 26 27 ó mà tó ya ìmọ́lẹ̀ ó mà tó ìmọ́lẹ̀ ó mà tó bí mọ́lẹ̀ ẹjọ́ nítorí Ọlọ́run fọlọ́run bẹ̀ wá bàbá Mohbad bó kọ́lé wọn lè gbójú títí kọ́ nípa àwọn ata obìnrin yẹn nù sínú ìgbò láyé ẹgbẹ́ ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu bàbá táwọn èèyàn bá sọ kíjọba ṣe báyìí wọ́n wí sẹ́ wọ́n sọ pé àwọn jọ ní ọmọ pọ̀ àṣọ kíjọba lọ bá sun o kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ o ṣùgbọ́n èmi rò pé gbogbo àwa bí amọ́ta wa ń bí àdúrà tó yẹ ká máa gbà ní kọ̀rọ̀ yàrá wa ni pé kó gún ṣẹ́kọ̀ lórí ìyá Mohbad kó lè ráyè jáde kó lè sọ nǹkan tó lọ fún bàbá ọmọ ẹ̀ kọ́nìjọ ní kí ló ṣọ́jọ́ bí ọmọ yẹn ti gbàgbé kò ṣe kọ́ lọ gbé ìmọ́lẹ̀ wá láti ibì kan o òun ló ẹ̀bá òun ló ṣe máa sá lòun náà là lágùn àbí bọ́ọ̀ ló ṣe máa pòwe yẹn so mo bẹ̀ wá ẹ má jẹ́ ká di tí wọ́n gẹ́gẹ́ bí abiyamọ o tó bá ti dé ọ̀rọ̀ ọkọ àtìyàwó ọ̀rọ̀ wọn ti wọnú spiritual realm gbogbo wọn tó ti mú ọmọ tí wọn fi pa ọmọ wọn dànù tẹ bá wo dáadáa Bukky sọ àwọn ọ̀rọ̀ kan lẹ́nu mi ò mẹ́ tó wo Bukky nu wa ó ní ibi tó ti sin ìmọ́lẹ̀ níjọ́sí ó ní tẹ bá wo kọ́ńtẹ́nàsì àdúrà ṣe é lòpojú lásán ni wọ́n ní láti jọ́ tí wọ́n ní àdúrà ọ̀dọ̀ ìyá ẹ̀ ló ń gbé kí lè tó ṣe lọ gbọ́dọ̀ wọn because wọn gba tiẹ̀ ogun lòun àti ìyá ẹ̀ àti ìyá Túndé ṣe kákàkiri Karimo sọ ní kọ́kọ̀rọ̀ ó sọ ní gbangba ó fòwe sọ ó sọ gbogbo ẹ̀ èmi rò pé ó yẹ ká kíìsì náà òtítọ́ ni tàbá jókòó ká wò lóòótọ́ pé Karimo ti ṣẹ̀ sẹ́yìn àwa Ọlọ́run tó dá Karimo ni ṣáwa náà ṣẹ̀ ní àwọn kan wà láàrin wọn tó ń gbà bọ̀dẹ̀ náà tó ń jẹ́ ní orò jẹ́ ní ogún wọ́n fi wájú ṣe justice for Mohbad wọ́n fẹ̀yìn ṣe wọ́n ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jẹ́ àbẹ̀rù Ọlọ́run ọ̀nà tó bá tàn bí bá ṣe máa rí closure òun ni gbogbo agbọ́dọ̀ máa gbà gẹ́gẹ́ bí abiyamọ
kí bàbá má ṣe gbá kí bàbá má ṣàwo ṣé bàbá yẹn bó ṣe ń gbé káàkiri kò sí ìlú tí wọ́n ti mọ àgbáyé tí wọ́n ti wọ́n bá yẹn wọn ò dẹ̀ mọ̀ wọ́n sí nǹkan tó dáa wọ́n ní wọ́n lọ sin ọmọ wọn ló lọ ṣe náà tí Kàrímọ́ sọ̀rọ̀ tọ́lọ́run kó bàbá yẹn yọ díẹ̀ tẹ́ bá lọ wò ó sí lórí gbogbo àwọn ètò ayélujára a lot is in change ọlọ́run ló ní kọ́ má pa bàbá yẹn nà ẹ jọ̀ọ́ nítorí ọlọ́run ìyá Mohbad náà tó ṣe gẹ̀gẹ̀ káàkiri ńgbà yẹn oṣooju òun náà ti máa là ní àdúrà ń sìn ẹ rò pé lè wọ́n ló ń gbé ni ọ̀dọ̀ yẹ́ ló wà náà because inú ẹ̀ ò dùn síbẹ̀ yẹn ṣùgbọ́n oògùn lọ́mọ yẹn fi mú wọn èèyàn bíi mẹ́ta ṣoògùn lórí èèyàn kan ìyá wọn ṣe ní Amẹ́ríkà tó wà yìí náà ó náwó sílé àbúrò ìyá wọn ṣe kò dúró wọn àgàgàgà tó pa wọn lọ́mọ ẹ rò pé ojú lásán ni ẹ jọ jẹ́ ká finú wọn ní kẹjẹ ká wo nǹkan fínífíní bí mi ṣe máa wo nǹkan yàtọ̀ sí gbogbo everybody o mo máa wo nǹkan in two ways ni pé what about tí ò bá rí báyìí nọ́tàn tí lẹ́yìn tí Kàrímọ́ sọ yẹn kò wọ̀ mí lára tó gbà tí Bukky tí wọ́n ti Sister BJ tí wọ́n expatiate ẹ̀ mọ́ wípé ìyá Mohbad she's under bondage àbúrò wọn ti sọrí o kò ṣe pé Sister BJ make up o àbúrò wọn Fọláṣadé ti sọrí pé ogun tí ó ṣẹ́ lórí bàbá Mohbad ṣèbóyẹ kán gbàdúrà ẹ̀ kó ṣẹ́ lórí Abọ́sẹ̀dé ni wọ́n dẹ̀ níyà wọ́n ní kí lórúkọ ẹ̀ ló sóúnjẹ fún ìyàmó kí lórúkọ ẹ̀ Ìyátúndé àwọn ẹni bí àwọn ẹni ìka àwọn ẹni ègbé ṣèbọn ọ̀nà bímọ òun náà bóbìnrin àbíró bọ́kùnrin àbíyè gbogbo nǹkan tó ṣe fún Mohbad náà máa jẹ yá ẹ̀ àwọn ọmọ wọn máa tọwọ́ bojú wọn dúró mi so gbogbo ọ̀nà láti fi rescue ìyá Mohbad ká má sọ pé ẹ kọjú kò síbẹ̀ ẹ má jẹ́ ntọ̀ yìí jẹ́ lómìn tàtà bá gbógun tì í wàláì tí kò bá sáré tó alábẹ́ lọ kò ní rí deliverance yẹn so ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run gbogbo tá à ń sọ yìí pé ó máa fẹ́ sí ara ẹ̀rìn wá ni ẹlòmíràn máa kú sínú ogun yẹn àti débi tí kò ní ní no turning back kò sọ pé tó ní kó lọ bá bàbá kí bàbá máa gbé kó máa gbọ́yàn sí bàbá lẹ́nu kò sẹ́ni tó sọ bẹ́ẹ̀ o àsọ bẹ́ẹ̀ yẹn wípé kí àwọn méjèèjì bóyá ó máa pe bàbá ní o bẹ́ẹ̀ nìkan ló máa pẹ́ nìkan ní àdónù pé tó ṣé wọn náà gbọ́n tó sọ pa ọmọ ẹ̀ ṣé tí ẹ̀ ò di ojú àgbọ̀ wọ́n bímọ fúnra wọn ní nàá ó dàbí èmi àtọwé bàbá ẹ tí mo bímọ fún tí mo ní láyé àní sọ̀rọ̀ mọ́ ṣùgbọ́n wọn àtọyà mo jókòó mo rò wò pé wait a minute àbímọ fúnra wa ibẹ̀ yẹn lọ̀rọ̀ ti wọlé pé tó kò jẹ́ pé mo padà lọ fẹ́ wọn mi lè fẹ́ wọn láyé ṣùgbọ́n àjọ máa stand gap lórí àwọn ọmọ tàjíjọ bí ni so bí lèyìn náà ṣe rí nìyẹn obìnrin yẹn nǹkan kan ló ṣẹlẹ̀ sí sójú kò ń jà mọ̀lá ẹ rò pé ìdùnnú ẹ̀ ló fi jókòó tó ń jẹ oúnjẹ wọ̀nyí ni àbí ìdùnnú ẹ̀ ló fi jáde tó ń sọ ọ̀rọ̀ wọ́n ròyìn pé bí Wùnmí ṣe abuse obìnrin yẹn tó ṣẹlẹ̀ kan láìka òun náà ni ṣèbó ògùn náà fi ń gbé dúpẹ́ láwọn ọmọ ẹ̀ tó ẹ jọ nítorí Ọlọ́run èmi máa bẹ̀ wá gbogbo àwa tá a dúró fún justice afẹ́kọ́ ní closure ni àkànfẹ́ máa ṣe show lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ ṣé ẹ̀fẹ́ kó wà nínú ìtàn wa náà ni wípé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o wípé níṣojú ayé gbogbo wa wípé ńgbà tí wọ́n pa tí wọ́n wá àtàwọn kóhọ̀tì ẹ̀ tọ́pa ọmọdé ìdánù wípé èmi náà pẹ̀lú ṣé kò wọ̀nyí náà kẹsàn bẹ́ẹ̀ ni ìjọ tọrọ bá kàn ká ní wàá ọjọ́ náà rè bí àná tó ẹjọ́ nítorí Ọlọ́run mo máa bẹ̀ wá ẹni máa dúró níbi òkèlè mi lọ lè sọ̀rọ̀ mo dúpẹ́ o ẹ ṣeun mo dúpẹ́ gan ni thank you so much. ẹ ṣé máa thank you so much for your submission Mọ́mí Yétì ẹ sáré bá wa sọ̀rọ̀ pápápá. The panelists and the commentator Sister Comfy ẹ kalẹ̀ o ẹ kú ètò ẹ̀dẹ̀kú gbogbo gbà Ọlọ́run á máa fún agbára. My own submission is that ẹ jọ̀ọ́ everybody watched Bukky tonight and Bukky said we cannot force it to Baba Mohbad. And we cannot force it to Mama Mohbad. It has to come from them, from their mind. Mama Mohbad is not a stepmother to Mohbad. She's the one that carried Mohbad pregnancy. If she have anything about justice for Mohbad, she should come out or go to anywhere to go and submit it. Kò sọ̀rọ̀ force inú gbogbo eléyìí. And my opinion can be different to my twins' opinion. Kọ́ìndé only opinion tiẹ̀ Táyé ní opinion tiẹ̀ but we are all in the same coach justice for Mohbad. ẹ jẹ́ àṣẹ gbogbo kínní jẹ́jẹ́ ẹ má jà fi gbogbo ìjà sí someone cannot input something that I'm not agree I disagree and it have to you can't put it you can't input it to me by force no even àwọn ọmọ tàbí nǹkan tẹ́gbọ́n fẹ́ àbúrò fẹ́
a lè force wọn bí ọ ṣe ń think ó yàtọ̀. So Bukky Jesse náà ló sọ pé ká fi wọ́n sílẹ̀ pé a lè force wọn síra wọn. The same Bukky Jesse ló sọ lálẹ́. Mama Mohbad ló bí Mohbad tó bá mọ̀ pé kíní and ó dà pé a ti gbàgbé when this thing happened September Baba Mohbad said something that kí ló lọ ń ṣe nílé ọmọ ẹ̀ and it's true Yorùbá ní gbogbo wa náà Mohbad rent ilé fún yẹn náà ní Kòròdú and she's close to Baba Mohbad òun gan ló jẹ́ kán fún oògùn sóúnjẹ tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí àtẹnujẹ ni and I will continue saying it àtẹnujẹ ló fi gbógun jẹ òun ló kó àwọn ọmọ méjì tó kù nínú ọmọ mẹ́ta tó bí fún Baba Mohbad òun ló kó wọn sí ẹnu láyàn tó bá yẹ pé ilé tí Mohbad rẹ́ǹtì for that pé ilé yìí lọmọ ìrẹ́ǹtì fún mi ọmọ ilé ti kú inú ilé yẹn ni máa wà inú ilé tí ọmọ mi rẹ́ǹtì fún mi yẹn ni máa wà tabaru tó ẹja sọ go straight to the point but tó bá jogun ni yes Ọlọ́run àdúrà gbé kúrò Baba Mohbad náà jókòó ṣàrò pé òun náà jókòó ni bí kò ṣe bí even pẹ̀lú bàdúrà ṣe sọ pé òun dì sọ́n bàbá yẹn ṣe máa gbàdúrà fàdúrà. I remember when Baba Mohbad went to Oriyomi kò fẹ́ sọ̀rọ̀ àdúrà because ó dẹ̀ pa àdúrà ní challenges kan kò fẹ́ sọ̀rọ̀ àdúrà family wọn ni ìyá Mohbad ló kó àwọn ọmọ ẹ̀ sẹ́nu ẹkùn sẹ́nu láyàn àtẹnujẹdẹ ló fà tó bá jẹ́ pé kò lọ jókòó sí ilé yẹn nígbà tí Mohbad kú tó lọ jókòó sí Kòròdú ilé tí Mohbad rẹ́ǹtì fún kò respect ọmọ yẹn gan abiyamọ ní gbogbo wa náà òun ló fà tó tí gbogbo ta fi wà ní 11 months ní 30 justice náà tabarò tó ẹjẹ sọ fún tó bá fẹ́ help ọmọ ẹ̀ ló fẹ́ help kó ṣe Baba Mohbad òun àti Baba Mohbad lọ́jọ́ bí Mohbad náà and our parents àti máa ń fi nǹkan ṣe example èèyàn kan náà sọ ní wọn àti ìyàwó òun àwọn ti separate àwọn ti divorce ọmọ 4 làwọn bí fúnra wọn àwọn sì ríra wọn yes ọmọ 3 ni ìyá Mohbad àti Baba Mohbad bọ ọmọ kú nínú ọmọ 4 tí wọn kò sẹ́yọ kan tó kú náà náà ọmọ kú là ń sọ̀rọ̀ lé lórí yìí náà ẹja máa mọ nǹkan tá a máa fi ṣe reference tá a máa fi ṣe scenario àbí nǹkan kan ẹjọ́ ọmọ kú lélẹ́yìn náà bàbá yìí láti September bàbá yìí ni òun ni driver tó ń wá gbogbo wa tó ń fight fún justice for Mohbad gbogbo àwọn àtọmọ àti ìyàwó wọn kẹ̀yìn sí ni náà ẹjọ́ nítorí Ọlọ́run wọn ní tí yóò bá rìn rẹgbẹrẹgbẹ kò ní rí rẹgbẹrẹ kò ní rí nonsense tí ìyá Mohbad ò bá lọ jókòó sílé Mohbad nígbà yẹn and everybody was shouting kí ni ìyá yìí ṣe lé ọmọ ẹ̀ inú ilé táwọn yẹn tún kú sí ó tún gbé frame náà tó ń jójó Mohbad àtẹnujẹ ló fà ẹjọ́ àtẹnujẹ ló fà tí wọ́n fi fògùn mú tí kò bá ń ṣe àtẹnujẹ kan so oúnjẹ fún ẹ tó ń jẹ tó bá wà nílé àbúrò ọmọ bàbá ìyá Mohbad lè lọ́jọ́ kó tì náà ṣe bá àbúrò ìyá Mohbad sọ pé sista mi kí lè ń ṣe ń bẹ yẹn ilé ìyá wa ń bẹ náà ṣe bí ìyá Mohbad sì níyà òun tètú lọ́kì tó yẹ pé fámìlì ẹ̀ wà láàrin Èkó yẹn òun ló fà náà sọta bá rò tọrọ ẹ jẹ́ ká sọ àna ọ̀rọ̀ Karimo èmi ti sọ nǹkan èmi ti sọ àánú tèmi lè ṣe tèmi ní fún Karimo nípa younger age gbogbo kínní yẹn ó dẹ̀ sì gbé nǹkan tí ìyá ẹ̀ máa jẹ títí ayé ẹ̀ ní kínní tó fún yẹn green card tó fún yẹn kò ń ṣe owó tó ń rí lọ́ra Mohbad kan kéré lórí nǹkan tí Karimo náà gbélé náà she tried for that kudos to her for that but Karimo ò lè jókòó torí that statement èmi sì máa sọ kò lè jókòó kó ní ẹ̀yin justice for Mohbad yẹn bó bá wù yín kọ́mọ ẹja sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà èmi fẹ́ràn ẹ̀ lèmi try láti sọ fún pé anybody now granddaddy wà ní justice for Mohbad grandma wà ní justice for Mohbad
aunties uncle brother and sister wà ní justice for Mohbad ẹ jẹ́ àmọ́ bá ṣe ń bára wa sọ̀rọ̀ everybody ni mo ń pè ní mommy sister náà. It's not about age. Age is a number. Ẹni tó bá ń wọ ọjọ́ orí ẹ̀ kó lọ mú wọn náà wà ní mortuary ń bẹ yàbí cemetery kó máa lọ ṣàwọn. But we need to respect each other. If Karimo doesn't know how to talk, àwọn tó bá close mọ́ ẹ lọ sọ fún báyìí lọ ṣe sọ̀rọ̀. Ó kọ́ lè má sọ̀rọ̀ chapachapa bí pọ́n bá even ọmọ tá à ń big gan we respect them. We know how we communicate with them, how we talk to them. Even tá a bá fẹ́ rán wọn ṣe a máa fi please sí ni. Kíni yẹn bí mi nínú lánàá and I will say it openly. Mi ò ṣe ju àwọn Yorùbá tó wọn máa jẹjẹ àwọn lọ sí 360 wọn ṣe kọ́kọ́ lọ round padà. I will say it as it is. Àánú. She always pray fún yẹ kó appear àmọ́ wọ́n wá gba ẹsẹ̀ yẹ kú ni tó máa appear. You understand? So but about Mama Mohbad àti Ìyá Mohbad pé kíní Ìyá Mohbad ló lù sọmọ èmi Yẹtí 70 kọ́ ni mo lù sọmọ òun ló gbàmọ ẹkú òun lóbìnrin tó gbé oyún sínú tó dẹjà tómi sí tó dẹ̀ fún lọ́yàn bàbá Mohbad ti bímọ mi náà before Mohbad kú náà so tó Ìyá Mohbad kọ́lọ̀ wọ ọkùn ẹ̀ kí spirit Ọlọ́run lọ kó gbé gbogbo nǹkan burúkú tó wà lára ẹ̀ kó gbé kúrò tó bá fẹ́ justice fọmọ ẹ̀ òun lọ́mọ ẹ̀ kú ọkùnrin bàbá gbogbo ayé ni ìyìn tó mú bá bí ni tiẹ̀ ọmọ ológo ló kú lọ́wọ́ ẹ̀ náà ṣé aṣọ sorry jàre ṣé aṣọ tó máa káṣí fáyà lóṣòdì tí Wùnmí rà fún imagine Wùnmí lè raṣọ 200,000 fún ìyá Mohbad kò fi ṣe 58. Àwọn ọ̀ka ìran òṣìrí ìran àwọn Wùnmí family wọn yóò yẹ kán fi ṣe sacrifice fún Nàìjíríà kí Nàìjíríà rójú kó ráyè ni because family burúkú ayé àtọ̀hún ni ẹ̀dẹ̀ fẹ́ rún odidi family kan Ìyá Mohbad ló níṣẹ́ láti ṣe o àna àwọn family Ìyá Mohbad tẹ́ bá ń gbọ́ nǹkan tẹ́ bá lè ṣe fún sister yín ní kẹ́ ṣe fún bóyá máa lọ gbé wọnú omi ní kẹwẹ fún kò sí wàhálà títí nìyẹn because òun lọmọ ẹ kú kò ń ṣe èmi Yẹtí 70 kọ́ lọmọ ẹ kú but because I'm happy amọ ni mí ni mo fi wà ní black app yìí tí mo fi ń check fún justice for Mohbad. thank you ma thank you mọ̀mí Yẹtí. Barrister Ọláìdé, you have the floor. Thank you. Madam Kofi, kí ni mo ṣe? Femtop kò ebi kọ́ mo já yín bọ́ lẹ́ẹ̀kan o no kò ń ṣe mí ẹni mo já yín bọ́ ẹ comment ẹ lè mi mo já yín bọ́ kò ń ṣe mí because ẹ ń sọ̀rọ̀ lọ ní comment yín ṣe kì í ṣó ti yín. Let me talk. Okay, Femtop. Yes. Ìyẹ́ wo ni màá sọ̀rọ̀ báyìí? Wait, mo ti pe God's protection títí ò dáhùn. Femtop ẹ bá sọ̀rọ̀ yín. Femtop. All right, fine. Ẹ ṣeun gan. Ṣé ọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn mo sọ̀rọ̀ nípa bí ẹ ṣe advice Karimo ẹ̀yin ni Ọlọ́run lò àti sábàbí tí a fi débi tí a dé because tí o bá ṣe pé ẹ try láti advice Karimo kó lọ tender apology lọ́dọ̀ baba Mohbad ìgbà tó ṣe nǹkan yẹn la ṣe ń gbọ́ àwọn fact kan from Karimo àwọn nǹkan tó relieve stress fún ẹ̀yin host náà tún nìyẹn now ló jẹ́ kí everybody mọ ibi tí ó kù sí kí ni nǹkan tó yẹ ká dé tó wá máa discuss but ibi tèmi lọ lélẹ̀ ṣe rí tí Jesus Christ tí àwọn Christian tí wọ́n believe in tí wọ́n tó bá lè dáríjì ọ̀pọ̀lọpọ̀ millions of people lórí pé wọ́n ń ṣe ẹlẹ́ṣẹ̀ ni wọ́n tọ́lọ́run gbọ́ tó tún dá wa tó lè máa dáríjì wá níwọ̀n ìgbà tí ó jẹ́ pé òun ló dá wa ẹ jẹ́ kí a kọ́ bí a ti lè ṣe máa dáríjì ara wa ká lè bá move on. Now Karimo kó tó block ẹ̀yin ló ti block èmi nínú platform ẹ̀ ló ti block mi nǹkan tẹ́yìn advice ẹ̀ kò ṣe yìí náà ni mo gbẹnu lé. There was a lady in that platform tó jẹ́ moderator ẹ̀
wọ́n ti gbàgbé orúkọ lédè yẹn ó dẹ̀ anybody tó bá ti sọ nǹkan tí wọn ò sọ tó jẹ́ pé nǹkan tí àwọn sọ yàtọ̀ sí nǹkan tẹ́ni yẹn sọ wọ́n máa rí ẹni ẹni rí enemy they will attack the person then they will block you nǹkan tó ń ṣe ń tàmí ẹni yẹn àti ìgbà tó dẹ̀ ṣe Karimo dẹ̀ lèmi tí mo Karimo from Abẹ́òkúta tipẹ́ nígbà tó wà pẹ̀lú grandma ẹ̀ pẹ̀lú mama ẹ̀ ní ìtòkù tí wọ́n ti ń taṣọ Karimo kì í ṣe ọmọ burúkú rárá àti rárá kó tó má rí mo ti mọ̀ pẹ̀lú bó ṣe block mi náà I still love her reason is that mo mọ̀ wípé ṣe ló ti sọ nǹkan tó sọ ọ̀rọ̀ àṣìsọ tó lọ sọ sí ọba Mohbad nígbà yẹn kì í ṣe Karimo náà tán ti gbà tí ojú ẹ̀ yẹn clear tó wà wò pé àwọn people ti tì mí síbi tí mi ò fẹ́ tó fi sá padà ó sá padà yẹn ló fún àwọn people yìí ní problem but ẹ̀yin Madam Coffee ni máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ wípé ẹ bá sọ̀rọ̀ ó gbọ́ sí lẹ́nu ní time yẹn ṣe rí pé wá block yín nísìn it's just a game mo believe pé Karimo mọ nǹkan tó ṣe ó sì máa padà unblock yín ó dẹ̀ sì máa ìbẹ̀ yín mo sọ̀rọ̀ yín náà ní platform Mr. Lati gba tí mo sọ̀rọ̀ yín bẹ́ẹ̀ àwọn kan fẹ́ reason wọn fẹ́ understand but Mr. Lati. network yín tún ni ò Femtop network yín.